Babalọ́lá o, wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run láti ń àpáta ayérayé ọba tí ń jẹ́ mi ní yàgò mọ̀ yàgò. tó tún lè ṣe. Ẹ̀yin dà. Ìwọ lálágbára jùlọ. Bàbá wa bá wa ṣe o. Ọlọ́run ìpè Joseph Ayọ̀délé Babalọ́lá. Mo mọ̀ pé ó lè ṣe é. Wá ṣe Nàìjíríà kó dára fẹ́. Màlíkà Jẹ́dà ní Mosondeke Bórí Àmàṣà. Gbọ́ ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó rí mi wò. Ìwọ ọmọ Ọlọ́run tó rí mi wò. Kíra rẹ kú oríire ní àsìkò yìí. Agbára Ọlọ́run ọ̀gá ògo fẹ́ sọ̀kalẹ̀. Wọ́n rántí oríwo yìí oríwo lásán o. Ìpè Joseph Ayọ̀délé Babalọ́lá fẹ́ farahàn nínú ayé rẹ̀. Gbọ́ mi yé dáadáa. Orin Dáfídì 114:114. Ó ní nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Gbọ́ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ó ní òkun rí ó sá. Òkun rí ó sá. Gbọ́ Ojí òkú dìde. kó tó fi lè mú òkun rí kó sì Olúwa sá. fojú o. Agbára Ọlọ́run ń bẹ nínú ayé rẹ̀ ní. Gbọ́ mi sá. Gbọ́ mi mà. Ní 1930 bàbá. Òkun rí ó sá. Ó fún wa Ní ìgbà tó ti kúrò nínú ìgbèkùn. Ó fún wa lómi ìyẹn Sá. rẹpẹtẹ. Ní ìgbà tó ti kúrò ní ilẹ̀ àjèjì. Kò tún lè ṣe. Òkun rí ó sá. Lásìkò tí wá o. Jọ́dánì padà sẹ́yìn. Wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn òkè pọ̀, àwọn òkè láwọ̀ pọ̀ bí àgbò. Gbọ́ mi yé dáadáa. Ohun tó lè mú òkè fò bí àgbò. Kí òkun rí ènìyàn sá. Kí Jọ́dánì fẹ́rẹ́gẹ́. Kí ni òkun tí a sọ nípa rẹ̀? Ìṣòro tó fẹ́nu ayé rẹ ni ò sá. Kí ìṣòro tó lè sákò fún ọ. Kí àwọn ẹlẹ́mìí òkùnkùn tó lè rí ọ sásẹ́. O ní láti ní iná Ọlọ́run nínú. Àti agbára Ọlọ́run tí kò ṣe é kọlù. Nígbà yìí ni wọ́n sá fún. Ọlọ́run Babalọ́lá. Gbọ́ Ọlọ́run máa gbọ́ mi. nígbà tí Ọlọ́run àwọn Ísírẹ́lì tí ń ṣe Jákọ́bù kúrò ní ilẹ̀ àwọn Olúwa àjèjì nígbà tí wọ́n. àti àjèjì èdè. Aráyé. Ó gbà tí ó gba ìtúsílẹ̀. Òkun rí ó sá. Orílẹ̀-èdè gbogbo. Ó gbé agbára Ọlọ́run. Jésù Mo Kristi pa àṣẹ sínú ayé rẹ̀. Agbára táwọn àjẹ́ sá fún ọ. Agbára táwọn oṣó sá fún ọ. Agbára táwọn èmèrè sá fún ọ. Wọ́n ní kó wọnú ayé rẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Agbára ògé ògo tí kò ṣe yí padà. Àṣà máa. Agbára tó dá ayé àti ọ̀run ni mo pè sọ̀kalẹ̀. Ìpè bàbá mi Joseph Ayọ̀délé Babalọ́lá o. Gbogbo ẹni tó fogun lé àwọn wọ̀nyí kiri. Iná tó palẹ̀ wọn mọ́. Ní orúkọ Jésù. Agbára ìjọba àgùntàn. Kó fi ọwọ́ nínú oṣù yìí. Ní orúkọ Jésù. Ohun rere kó tẹ̀ lọ́wọ́. Ìyanu kó tẹ̀ lọ́wọ́. Ìrìn ayọ̀ kó fi lé rẹ̀ ṣe ibùgbé. Gbọ́ mi yé dáadáa. Nínú oṣù tó wà yìí, ọ̀nà rẹ̀ kó lọ là. Ìgbéga tó kó dé bá ọ. Nínú oṣù yìí, oṣù àríyànṣá.
àjẹ́rí àṣà Ọlọ́run bàbá èmèrè àṣà wọlé lásìkò tiwa. gbọ́ ní orúkọ Jésù Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ Jésù Olúwa wa Ọlọ́run 1938 àmín Jésù wá ẹ̀ṣẹ̀ bá wa ṣe.